Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé bàbá ọ̀run, a dúpẹ́ fún àánú ńláńlá tí a fi rí ọjọ́ àbámẹ́ta tí ó gbẹ̀yìn oṣù kẹta. A ṣe yín lọ́ba ọlọ́run aláàánú wa. A dúpẹ́ fún àkókò yìí tí ẹ̀yin olúwa tí ẹ kú fún wa ní orí igi àgbélébù, tí ẹ fi ẹ̀mí yín lélẹ̀ láti rà wá padà sí ọ̀dọ̀ bàbá. A ṣe yín lọ́ba fún ẹ̀jẹ̀ yín tí ó ń kígbe fún ìwẹ̀nùmọ́ láti ìgbàanì tí kò tíì sọ agbára nù. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́ni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ àbámẹ́ta ọgbọ̀njọ́ oṣù kẹta. Àkòrí tí a gbéyẹ̀wò sọ pé ó ṣe gbogbo rẹ̀ fún ọ apá kejì. Ó ṣe gbogbo rẹ̀ fún ọ apá kejì. A mú àkọ́sórí wa nínú ìwé Hébérù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Hébérù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Bí bẹ́ẹ̀ kọ́, òun kì bá ṣàì má jìyà nígbàkúgbà láti ìpìlẹ̀ ayé, ṣùgbọ́n nísinsìnyí ni ó fi ara rẹ̀ hàn lẹ́ẹ̀kan ṣoṣo ní òpin ayé láti máa mú ẹ̀ṣẹ̀ kúrò nípa ẹbọ ara rẹ̀. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Mátíù orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta. Ìwé Mátíù orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta, tí ó kà báyìí pé ó sì mú Pétérù àti àwọn ọmọ Sébédè méjèèjì pẹ̀lú rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní banújẹ́, ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ̀wẹ̀sì. Nígbà náà ni ó wí fún wọn pé, ọkàn mi bàjẹ́ gidigidi títí dé ikú o. Èmi dúró nísinsìnyí, kí ẹ sì máa bá mi ṣọ́nà o. Ó sì lọ síwájú díẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì ń gbàdúrà. Ó wí pé, bàbá mi, bí o bá lè ṣe é, jẹ́ kí aago yìí kí ó kọjá kúrò lórí mi. Ṣùgbọ́n kì í ṣe bí èmi ti ń fẹ́, bí kò ṣe bí ìwọ ti fẹ́. Ó sì tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, ó bá wọn, wọ́n ń sùn. Ó sì wí fún Pétérù pé, kí n la, ẹ̀yin kò ha lè bá mi ṣọ́nà ní wákàtí kan? Ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà, kí ẹ̀yin kí ó má bàa bọ́ sínú ìdánwò. Lóòótọ́ ni ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Ó sì tún padà lọ ní ẹ̀ẹ̀kejì, ó sì ń gbàdúrà wípé, bàbá mi, bí aago yìí kò bá lè rémi kọ, bí ó bá lè rémi kọjá, bí kò ṣe pé mo mú, ìfẹ́ tìrẹ ni kí a ṣe. Ó sì wá, ó sì tún bá wọn, wọ́n ń sùn nítorí tí ojú wọn kún fún oorun. Ó sì fi wọ́n sílẹ̀, ó sì tún padà lọ sí ibi àdúrà ní ẹ̀ẹ̀kẹta. Ó sọ ọ̀rọ̀ kan náà nígbà tí ó sì tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá. Ó sì wí fún wọn pé, ẹ máa sùn wàyí, kí ẹ sì máa sinmi. Wò ó, wákàtí kù fẹ́ẹ́fẹ́ tí a ó sì fi ọmọ ènìyàn lé àwọn ọ̀tá lọ́wọ́. Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Jésù mọ òpin láti ìbẹ̀rẹ̀, nítorí náà ó mọ ohun tí yóò ṣẹlẹ̀ sí òun lórí igi àgbélébù bí ó ti burú jáì. Èyí mú kí ó gbàdúrà nínú ìwé Mátíù orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlógójì. Bàbá mi, bí o bá lè ṣe é, jẹ́ kí aago yìí kí ó kọjá kúrò lórí mi. Ṣùgbọ́n kì í ṣe bí èmi ti ń fẹ́, bí kò ṣe bí ìwọ ti fẹ́. Bíbélì kọ sílẹ̀ pé nígbà tí òun gba àdúrà yìí, òógùn rẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀. Èyí sọ fún wa pé ó mú àdúrà náà ní pàtàkì, ní òkúnkúndùn gidigidi. Síbẹ̀, Jésù sì pinnu láti jẹ ìyà náà. Jésù kò fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ lábẹ́ kànńpá o. Ó ń sọ gbangba nínú ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìdínlógún pé ó ń fi ẹ̀mí ara òun lélẹ̀ fúnra lára òun ni. Gbólóhùn yìí wúwo púpọ̀. Ó sì jẹ́ kí n máa béèrè pé irú ìfẹ́ wo ni ó lè mú kí ẹnìkan yọ̀ǹda ara rẹ̀ láti fi ṣẹ̀sín kí a sì pa bí èyí?
mo rí ìdáhùn sí ìbéèrè mi nínú ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹtàlá, èyí tí ó wí pé kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ, pé kí ẹnìkan kí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Èyí ni irú ìfẹ́ tó tóbi jù ní gbogbo ayé. Jésù fẹ́ràn rẹ ju bí ẹnikẹ́ni láyé yìí ti lè fẹ́ràn rẹ lọ. Ó sì ṣe àfihàn èyí nípa fífi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ọ lẹ́ẹ̀kan sí. Mo bi ara mi léèrè, kí ni yóò mú ẹnìkan jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ báyìí? Mo rí ìdáhùn ìbéèrè yìí nínú ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànlá títí dé ìkejìlá. Olùṣọ́ àgùntàn rere kì í fi àwọn àgùntàn rẹ̀ sílẹ̀ nígbà tí ó bá rí ìkookò tó ń bọ̀. Yóò dúró láti dáàbò bo àwọn àgùntàn láti má di pípa jẹ nítorí ìfẹ́ tí ó ní fún àwọn àgùntàn rẹ̀. Èṣù ni ìkookò náà tí ó ń gbìyànjú láti jí, láti pa àti láti parun. Nígbà tí Jésù jẹ́ olùṣọ́ àgùntàn rere tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ọ láti ní ìyè ayérayé. Jésù ní ààbò tó dájú kan ṣoṣo tí ó lè gbà ọ́ lọ́wọ́ ìkookò èṣù. Tí o bá gbàgbọ́ nínú rẹ̀, tí o sì jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi, ìkookò náà kò ní lágbára lórí rẹ nítorí Jésù Kristi ti kú fún ọ o. Ìkookò náà ẹ̀wẹ̀, ó ní àǹfààní láti jẹ ẹnikẹ́ni tí kò bá tẹ̀lé Jésù Kristi tàbí àwọn onígbàgbọ́ tó sáko lọ kúrò lọ́dọ̀ Jésù Kristi. Olùfẹ́, tí o kò bá fẹ́ di ìjẹ fún èṣù, fi ayé rẹ fún Jésù Kristi nísinsìnyí o. Farajì láti máa tẹ̀lé àti òun nìkan ṣoṣo. Ó san ìdíyelé, ó san iye tó ga jù fún ọ. Òun nìkan náà ló sì lè mú ọ lọ sínú ìyè ayérayé. Kókó ọ̀rọ̀, kìkì àwọn tó wà nínú agbo ni olùṣọ́ àgùntàn rere lè pamọ́ kúrò lọ́wọ́ ìkookò. Kìkì àwọn tó wà nínú agbo ni olùṣọ́ àgùntàn lè pamọ́ kúrò nínú ọwọ́ ìkookò. Ẹ jẹ́ kí a gba àwọn àdúrà pè yìí. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, mo ti sá tọ̀ ọ́ wá, mo ti fi ayé mi fún ọ. Olúwa ṣe aláàbò lórí ayé mi. Ìwé mímọ́ sọ wípé ẹni tó ń gbé bí kọ̀kọ̀ gágo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Olúwa, fi ìyẹ́ apá rẹ̀ bò mí, fi mí sí abẹ́ òjìji rẹ̀. Kò ní fi ṣe ohun tí ó ń ṣẹlẹ̀ ní àyíká mi. Ààbò rẹ jẹ́ kó dájú lórí mi, nítorí mo ti sá dí ọ. Má ṣe fi mí fún ìkookò ayé láti gbé lọ. Ṣàánú fún mi àti èmi àti ìdílé mi. Ṣààbò lórí wa. Jẹ́ kí ààbò rẹ kí ó dájú. Ìwọ olùṣọ́ àgùntàn tí o fi ẹ̀mí rẹ lélẹ̀ fún àwọn àgùntàn rẹ, jẹ́ kí ààbò rẹ kí ó dájú lórí mi. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi, Ọlọ́run olùṣọ́ àgùntàn rere. Olúwa kò ní fi ṣe ohunkóhun tí ó lè máa ṣẹlẹ̀ nínú ayé yìí. Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn mi. Máa ṣọ́ mi, máa pa mí mọ́. Àwọn tí kò tíì fi ayé wọn fún Jésù nínú ẹbí tí mo ti jáde, olùṣọ́ àgùntàn rere, kọ sí wọn, gba ọkàn wọn là, pàápàá jùlọ ní àkókò àjíǹde tí ó júwe bí o ti wá sí ayé tí o fi ẹ̀jẹ̀ rẹ ra ayé padà. Rà wọ́n padà, àwọn tó wà nínú ẹbí mi tí wọn kò tíì fi ayé wọn fún ọ, tí wọ́n jìnnà rere sí agbo, bá mi pè wọ́n wá. Má jẹ́ kí ìkookò ayé tó jẹ́ Sátánì má jẹ́ kó gbé wọn lọ. Ṣàánú fún wọn. Ẹ ṣé Ọlọ́run nítorí tí ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ yín o. Jésù Olúwa wa, àmín. Olúbùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.